bàtà máa ṣe 5 years ago. Ìgbà yìí tí ẹ ń wò wá happy new year o, a kú ọdún àṣeyṣẹ́ mi o, ìgbà ọdún kan ní bàtà náà ẹ ti rí báyìí a ti wà ní àgbàlá bàbá wa Suleiman Egbeji Ogbomoso a ti wà lọ́dọ̀ wọn àṣeyọmọ mọ́gbàgbé aṣọ pa fẹ́ ṣe surprise fún wọn ní ọjọ́ ti tòní ṣe ti rí báyìí jẹ́ kí wọ́n mọ̀ ṣùgbọ́n àbá wọn ní bàbá ti jáde kí wọ́n wá tó dé àtẹ̀sáré fẹ́ fi hàn kẹ́ wá tàláàt kalẹ̀ tó bá ti dé torí wọ́n fẹ́ wúre òwúrọ̀ ọdún tuntun wọ́n fẹ́ wúre fún wa ní ọjọ́ ti tòní sẹ́yìn náà ti rí báyìí ta nìyẹn ṣe ti rí lọ́yọ̀ ọdún tuntun kan tiẹ̀ kọ́kọ́ máa share prógrámù yìí ọdún tuntun tiẹ̀ kọ́kọ́ máa share ẹ̀ bẹ́ẹ̀ ni àbá mi láǹṣe lọ́wọ́ kọ́kọ́ tiẹ̀ máa share ẹ̀ náà ìwọ náà wò kí ni sọ fọ́ kí ni ìwọ náà fọ́ o sọ ti rí bẹ́ẹ̀ yẹn ìwọ náà wò ó sọ ti rí báyìí ń wá bánu o lóògùn ọ̀fẹ́ o sọ ti rí ẹmọ kan fẹ́ kọ́ fẹ́lẹ̀ kẹfì lè mọ̀ pé a ti wà ní àgbàlá wọn ìwọ kan sí fífọ̀ kan fún mi ìwọ kan máa share program mi máa like ìwọ tó ti kí wọn pé happy birthday máa comment máa kí wọn sọ ti rí báyìí sọ ti rí bẹ́ẹ̀ wọ́n náà kàn máa kí wọn ọdún tuntun láwa yìí máa kí wọn kalẹ̀ wọ́n náà wò sọ ti rí báyìí a bá ti jáde ṣùgbọ́n a ti pè wọ́n láwọn ń bọ̀ sí wọn náà ti rí báyìí kàn máa kí wọn kalẹ̀ máa kí wọn kú ọdún happy birthday ìgbà ọdún kan ni máa kí wọn àbá fẹ́ wúre gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí ẹ mọ̀ wọ́n rí o lónìí ẹ bá máa wúre fún yín ìwọ tó ọ̀dẹ̀ dá sí tán gbogbo kí la fẹ́ dá sí ọmísì lọ́jọ́ tòní gbogbo ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó a kí yín a kú ọdún o àṣeyíṣẹ́ mi o gbogbo ń tá a kó wọ ọdún yìí bókò sí ń jẹ́ tọ́lọ́ yóò lé mi o kò ní pẹ̀dé bókò sí ń jẹ́ tọ́lọ́ oníyẹn o ẹ wo ẹ ká farabalẹ̀ tó bá ti ń dé báyìí láti kí ni lájẹ̀kẹ́ mọ̀ oríṣiríṣi àwọn ẹ ti wà ń bí ẹ wo torótoró ti wà ń bí ẹ wo torótoró nù torótoró àyànfẹ́ kò sókì táwọn ò lè kì mi ò rí orí kí o àwọn tó ń kí òkú tó kú dẹ̀ fẹ́ jí àbí oríkì wo lẹ̀ lè kì oríkì wo lẹ̀ lè kì. àbí oríkì yẹn. ìwé ẹlẹ́kì ìwé náà ẹ̀yin tẹ́ kí Messi nígbà tó ń play bọ́ọ̀lù tẹ́ kí Ronaldo ẹ wo ẹ kí bàbá dé àwa surprise ní òun tí mo kankan mo kàn pè wọ́n mo ní ó yẹ bàbá ẹ máa bọ̀ ẹ sáré wá bá wa ṣàdúrà fáwọn yẹn àwọn bọ̀ mo mọ̀ pé nǹkan tá a fẹ́ ṣe fáwọn mo ti wà lẹ́ ẹ wo.